President Tinubu congratulates people. Leo the 14th. House of Representatives summoned CBN Governor, Finance Minister over contractors' fund. Oyo Speaker inspects a developmental project in Ibarapa communities. EFCC arrest 47 suspected internet fraudsters in Kwara. Moving on to the foreign scene, 2 Hungarians detained over the alleged spy plot in Ukraine. And the World of Sport Flying Eagles to face Senegal in quarter-final stage of Under-20 AFCON. Good afternoon and thanks for joining us for the news on the hour. Diamond 87 FM Lorry. I'm Precious Afolabi. We'll bring you details of the news after the short break, please. We'll be right back. We often think that mental health breakdowns sound like this. I'm emotionally stressed. I'm emotionally downcast. I am so confused of all about life. But in reality, they can sound like this. Don't make assumptions that people are okay just because they laugh and they smile. Everyone is going through something. Check on your friends and be kind to everyone else. This message is reaching you from Diamond 88.7 FM Ilorin. Welcome back from that short break. Please do note that you can listen to us via our website www.diamondfm.net or watch us live on Facebook at Diamond 887 FM, on YouTube Diamond 887 FM. Now the news in detail. President Bola Ahmed Tinubu has rejoiced with the Roman Catholic Church on the emergence of the Pope Leo XIV as the Bishop of the Rome and the new leader of the church. In a statement, the presidential spokesman Iroyin Ekunrere said his principal also prayed for the successful tenure of the new pope. He also acknowledged the rewarding partnership with the Catholic Church in peace building, education, healthcare, infrastructure, and more recently the promotions of technology in the advancing human capacity. The president therefore prayed that the Almighty God will continuously shed his light of glory over the new leader of the Catholic Church and grant him good health and wisdom so that he can reach the world with the message of peace and love. President Bola Ahmed Tinubu has pledged to address key developmental challenges confronting Anambra State and the southeast region. This include erosions on the utilizations of gas reserves and Anambra's solutions for the National Rail Master Plan. Speaking at the civic receptions held at the Alex Ekwueme Square during his state visit, the president assured the people of Anambra of the federal government's commitment to upgrading road. Anambra, says President Bola Ahmed Tinubu's successful official visit to the state confirms that the state is safe. The State Commissioner of Police SP Ikeoye Urutugu said these in a statement issued on behalf today in Akwa by Police Public Relations Officers SP Tochukwu Ikenga. During the visit, Tinubu inaugurated the Anambra State Government House Solutions for Cities and the governors and the presidential lodges. Urutugu commended the people of Anambra for their support to security agencies before, during, and after the president's visit, as he commended police personnel and other security agencies to improve coordinations and resilience in enhancing safety in the state. The House of Representatives has summoned key officials of the federal government
to explain the continued non-payment of contractors for completed projects dating back to October 2024, despite provisions in the 2024 Appropriations Act. Those summons include the Governor of the Central Bank of Nigeria, Yemi Cardoso, Minister of Finance and Coordinating Minister of Economy, Wale Adum, Minister of Budget and Economic Planning, Atiku Bagudu, the Accountant General of the Federations, Babatunde Ogunjimi, and the Auditor General for Federation, Sheikha Shira. As the resolutions follows the adoptions of the motions of urgent national impotence moved by Mr. Ezechi Namdi, who represents the constituency in Delta State. In his presentations, Namdi decried the financial hardship facing contractors nationwide, noting that despite the approval of the funds in 2024 budget, many ministries, departments and agencies has received less than 50% of their capital releases. The probe will also look into accountability failure within MDAs responsible for payment processing. The Speaker of the Oyo State House of Representatives, Right Honorable Adebo Ogundoyin, is crying out on the sport assessments of the ongoing developmental project as part of the oversight functions in Ibarapa area of the state. Ogundoyin has visited some communities with the aim of identifying their critical needs as well as to reinforcing its commitment to infrastructural development and governance. Some of the areas visited include Lanlate General Hospital, where the speaker inspected facilities in the center and donated 6 solar lights to enhance the electricity supply within the hospital premises. The speaker had a brief meetings with the management team of the hospital, during which pertinent issues relating to processing needs were released and discussed. He assured stakeholders that they will take proactive steps in collaborations with the relevant authorities to address these concerns and improve healthcare delivery in Lanlate. The Governor of Kebbi State, Dr. Nasiru Idris, has approved the release of over 1 billion naira for the payment of the gratuities and death benefits to retirees and families of the deceased civil servants across the state. This was disclosed in a statement signed by Rashidu Muhammad Bala on behalf of the head of service, Malami Sheikare, and made available to journalists in Burning Kebbi. And according to the statements, the gesture is a demonstration of the governor's unwavering commitment to the welfare of retirees and the families of the deceased workers in Kebbi State. The improved funds are targeted at the state and contract staff, local government workers, and employees of the local government education authority (LGEAs) who either retired or died in active service between September 16th and December 15, 2024. The head of service further stated that the move reflects the Idris administration's continuous efforts to fulfill promises made to public servants. Operatives of the Economic and Financial Crimes Commission (EFCC) Ilorin Zonal Directorate has arrested 47 suspected internet fraudsters. During coordinated stings operations at the different locations across Kwara State, the suspects were apprehended at strategic locations including Awolowo Road, Tanke, and Harmony Estate in Ilorin, as well as the Gama and Amoyo in the Felodun local government area of the state. Upon arrest, a cache of items believed to be proceeds of the cybercrimes were recovered from the suspects. And according to the statement, a cache of items believed to be proceeds of the cybercrimes were recovered from the suspects.
The news is reaching you from Diamond 887 FM in Lorry. We'll go on a break now. When we return, we'll bring you foreign and sport news, please. Stay with us. Follow us on social media, Facebook. News. Straight to the forest in Ukraine says it has uncovered a Hungarian-operated spy network attempting to obtain intelligence about its defenses. The country's security service said it had denied two alleged Hungarian spies who is accused of gathering intelligence on its air defense system. Hungary is a member of the European Union and NATO, both firm allies of Ukraine's, but President Viktor Orban has repeatedly sided with Russia since its invasions of the Ukraine. The Hungarian government has not responded to the claims. The alleged spy network was established by Hungary's military intelligence with the aim of collecting data about the locations of the air defense system in the western Zakarpattia region, which sits near Ukraine's border with Hungary. Moving on the foreign scene, France and Poland will today sign a new strategic cooperation treaty with Polish leader Donald Tusk, and so things of the mutual security pledged will be at the heart of the agreement. Tusk is scheduled to meet French President Emmanuel Macron in the eastern French city of Nancy to sign the accord, a key move as European allies seek to strengthen their defense ties following Russia's invasions of Ukraine. The agreement reflects a growing alliance between two of the European Union's key powers and allies of Ukraine as it fights off Russia's invasion. Both nations have made clear their unwavering support for Ukraine in the face of the Russian invasion, with the Germany undergoing unusual political instability. Warsaw cloth has also grown within the EU. Now to the world of sports. Nigerian Flying Eagles will face the Junior Teranga Lions of Senegal in the quarterfinals of the ongoing Egypt 2025 Under-20 AFCON following the completions of the group stage of the competition. Senegal, the holders of the competition, defeated DR Congo to confirm their date with Nigeria after finishing second Group C with 4 points from the 3 games. They will be up against an unbeaten Nigerian side who ended the group stage with 2-2 draw against the Rising Stars of Kenya. It was the first time they conceded goals at the ongoing competition. The game came up on Monday by 1 p.m. Nigerian time, with the winner qualifying for the FIFA Under-20 World Cup in Indonesia. In other fixtures, Morocco was slowed in-out with Sierra Leone. Lastly, in the water sport, Moses Simon is in the running for League One Goal of the Season award. Simon was nominated for a superlative goal in Nantes' hard-fought 1-0 victory over Stade Reims just before Christmas. The winger dribbled past the 3 Reims defenders before firing a shot into the bottom corner. It is the first time he will be nominated for the individual's accolade since arriving Nantes from Spanish club League in 2020. The Nigerian international has also enjoyed his most productive campaign, registering even goals and 9 assets of the Cananis, Margits of Monaco, and others are the other players nominated for the award. With that, we have come to the end of the news on the hour, but before we go,
Here again are the recap of the major highlights. President Tinubu congratulates Pope Leo XIV. House of Representatives summoned CBN Governor's Finance Minister over contractors' funds. Oyo Speaker inspect developmental project in Ibarapa communities. EFCC arrest 47 suspected internet fraudsters in Kwara. And the foreign news, 2 Hungarians detained over the alleged spy plot in Ukraine. And lastly, in the water sport, Flying Eagles to face Senegal in quarterfinal stage of Under-20 AFCON. Do you know segment? You know, on this day, 1987, the former Premier of the Old Western Region, Chief Jeremiah Obafemi Awolowo, died at age 78. Now you know. For more information and happenings around you, kindly contact Diamond FM Newsroom on 0916 062 7526. The news on the hour was edited by Abiodun Akinwumi, and I am Precious Afolabi D. Many thanks for listening to your Shining Supreme station. For up-to-date news reported across the globe, be rest assured you're on the right radio dial. Diamond 88.7 FM Ilorin, your shining supreme station. Orúkọ mi ni Yèyélúà Tóyìn Adégbọlá. Mo sì ti lé ní 50 ọdún láyé láàyè àtàyè ìdẹ̀ra. Ìgbòkègbodò mi pọ̀ gan-an nínú iṣẹ́ tí mo yàn láàyò gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé. Kì í sì rẹ̀ mí, bẹ́ẹ̀ ni kì í sú mi. Àwọ̀ mi sì ń jí pépépé síbi ìtọ́mọ tuntun lójoojúmọ́. Ẹ fẹ́ mọ̀dí abájọ. Monomin Plus atẹ́jẹ̀ṣe oògùn tó ń fi epo ẹja cod liver oil ṣẹjọ́ ẹ̀ food supplement ni. Èròjà ẹ peléke, ó ń tara ṣe, ó ń mára dán, ó ń jẹ́ kọ́mọdé dàgbà dáadáa, ó sì ń jẹ́ kí àgbàlagbà máa ta kébékébé. Monomin Plus. Monomin Plus fún èròjà tó ń tún inú ara ṣe lẹ́yìn ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀. A tún fi èròjà cod liver oil epo ẹja sí i ló fi wá di oògùn méjì tá a papọ̀ sínú ẹyọ kan ṣoṣo. La fi ń pè é ní Monomin Plus. Iléeṣẹ́ Tuyi Pharmaceutical Industries Limited. Àwọn tó lórúkọ tó ṣe gbẹ́kẹ̀lé níbi kápò oògùn òyìnbó ló ṣe é. Monomin Plus. Monomin Plus. Keep listening to the music, to the sound, to the Diamond FM 88.7 FM. Across the airwaves right now. In the mix. a better mix of music. You're locked on to the #1 radio station. #1 radio station. In the mix. The mix. And we ain't stopping. Here in Diamond 88.7 FM. rédíò wo ló dára láti máa gbọ́? Diamond FM ló dára jù. Rédíò wo ló dára láti máa gbọ́ sétí? Diamond FM ló dára jù. Kápolówó ọjà káyé bú bá jẹ́. Ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ tí kò lẹ́gbẹ́. Ètò lọ́tùnlọ́tùn àrà tí ó ṣe é fàyè rárá. Diamond FM ni ẹ máa gbọ́. Ètò lọ́tùnlọ́tùn àrà tí ó ṣe é fàyè rárá. Diamond FM ni ẹ máa gbọ́. Ẹ pariwo Diamond FM. Ẹ
pariwo Diamond FM. Látinú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin, ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́. ẹ̀ka sàn àsìkò iṣẹ́ látòórọ̀ ṣáájú ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. ààrẹ Tinubu ránṣẹ́ ìkíni kú oríire sí Pope Leo ẹlẹ́ẹ̀kẹrìnlá o. ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ilẹ̀ wa ránṣẹ́ pé gómìnà báńkì àgbà ilẹ̀ wa ti mọ́ mínísítà fọ́rọ̀ ètò ìnáwó lórí ọ̀rọ̀ owó àwọn kọngilá àgbàṣẹ́ṣe. nípínlẹ̀ Ọ̀yọ́ abẹnugan fúnlẹ̀ ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣàbẹ̀wò sáwọn iṣẹ́ ìdàgbàsókè láwọn agbègbè kan nílùú Ìbàràpá. nípínlẹ̀ Kwara àjọ EFCC fi gbòòrò òfin gbé àwọn afurasí aluni ní bàgẹ́ 17 kan nípínlẹ̀ Kwara. nílẹ̀ òkèèrè wọ́n fi àwọn ọmọ ilẹ̀ Hungary 2 ọ̀tọ̀ọ̀tọ̀ kan ṣàhámọ́ lórí ẹ̀sùn ṣíṣe alamí nílẹ̀ Ukraine. lágbọn ìròyìn eré ìdárayá ikọ̀ Flying Eagle yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù tilẹ̀ Senegal ní ìkángun àṣekágbá abala tó farakín abala àṣekágbá ti ìdíje AFCON. ẹ ṣeun bí ẹ ṣe ń tẹ́tí sí wa ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ làmúdé láti ìkànnì ìgbóhùnsáfẹ́fẹ́ Diamond 88.7 FM Ìlọrin. Ọ̀lànrewájú Oyewole ni oníròyìn yín. ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà ń bọ̀ wá lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí. ẹ wá sẹ́ ẹ́ amọ̀kú ti wùwà ìbàjẹ́ amọ̀kú ti jí owó ìlú ṣùgbọ́n ọmọ olúwa náà ni kódà ẹ̀sìn kan náà látújọ ń ṣe. ẹ wo jẹ́ ká bò láṣìírí jẹ́ ká gbójú ń bẹ̀ àṣírí ẹ̀ kò gbọ́dọ̀ tú lójú ewé. ẹ dúró ẹ jẹ́ àrònú jinlẹ̀ o ṣé ẹ mọ̀ pé èrè ìwà àbàjẹ́ àti ìpinnu òdì kò máa ráalé ẹlẹ́yàmẹ̀yà tàbí ojúṣàájú ẹ jẹ́ a béèrè fún àkóyawọ́ fún àwùjọ àti orílẹ̀-èdè tó dáa. tó o bá rí nǹkan tí ò bójú mu fi tó àwọn aláṣẹ tó tọ́ létí. ìmọ̀ràn yìí ló ń dé tètè gbọ́ yín láti ìkànnì Diamond 88.7 Ìlọrin. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. ẹ káàbọ̀ padà ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà rèé. ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti bá àkójọ ìjọ kátólíìkì lápapọ̀ dáwọ́ ìdùnnú o fún ti ìyànsípò lórí ìjọ ọ̀hún tuntun lágbàáyé tí ń ṣe Pope Leo lẹ́ni tí í ṣe olórí ìjọ náà ẹlẹ́ẹ̀kẹrìnlá gẹ́gẹ́ bí bíṣọ́ọ̀bù tìjọ Róòmù. nínú àtẹ̀jáde kan èyí tí agbẹnusọ fún ààrẹ arákùnrin Báyọ̀ Ọ̀nánúgà léyìí tó fi síta ṣàlàyé pé ààrẹ tún gbàdúrà fún àṣeyọrí tó gbópọn o fún olórí ìjọ ọ̀hún tuntun. bẹ́ẹ̀ ló mọrírì pàtàkì àjọṣepọ̀ tó lórin pẹ̀lú ìjọ kátólíìkì lágbọn ètò àlàáfíà, ètò ẹ̀kọ́, ẹ̀ka ètò ìlera, ìdàgbàsókè ìlú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ pàápàá jùlọ lẹ́nu lọ́lọ́ ìdàgbàsókè léyìí tí ìpínlẹ̀ Anambra ti mọ́ ẹkùn ìlà oòrùn gúúsù ń kojú. lára àwọn ìpèníjà ọ̀hún láti rí ìṣẹ̀lẹ̀ omíyalé àgbàráyà ṣọ́ọ̀bù, yíyọ ìpínlẹ̀ Anambra kúrò nínú àtẹ ètò reluwé orílẹ̀-èdè yìí àtàwọn nǹkan mìíràn. nígbà tó ń sọ̀rọ̀ níbi ètò ìkíni káàbọ̀ èyí tó wáyé ní gbàgede ti Alex Ekweme lásìkò àbẹ̀wò rẹ̀ sí ìpínlẹ̀ ọ̀hún o, ààrẹ fi ìdánilójú hàn fáwọn ènìyàn ìpínlẹ̀ Anambra lórí ìfarajì ìjọba àpapọ̀ sí ìgbélárugẹ ojú ọ̀nà tó dúró re, ìṣọ̀kan ohun ìdàgbàsókè orílẹ̀-èdè yìí láti pàṣẹ ìpèsè ohun amáyédẹrùn. ẹ̀wẹ̀ nígbà tó ń sọ̀rọ̀ lórí ẹ̀bẹ̀ tí gómìnà Chukwuma Soludo tẹ́ pẹpẹ rẹ̀ síwájú rẹ̀, ààrẹ jẹ́rìí sí bí àwọn iṣẹ́ àkànṣe ojú ọ̀nà tó jẹ́ ti ìjọba àpapọ̀ kan ṣe di pípàtì o lẹ́kùn ọ̀hún. bẹ́ẹ̀ ló tẹpẹlẹ mọ́ pàtàkì àwọn ojú ọ̀nà tó so ìpínlẹ̀ Anambra papọ̀ mọ́ ìpínlẹ̀ Kogi léyìí tí yóò mú kí lílọ bíbọ̀ kó já gerege ní ẹkùn gúúsù ti mọ́ ìlú Àbújá.
síbẹ̀ ní ìpínlẹ̀ Anambra iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Anambra ti sọ pé àṣeyọrí àbẹ̀wò pàtàkì tí ààrẹ ṣe sí ìpínlẹ̀ ọ̀hún ló ṣàfihàn àlàáfíà tí ò lẹ́gbẹ́ o èyí tí ìpínlẹ̀ náà jẹ mọ̀kúndùn rẹ̀. Kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ ọ̀hún Ikioye Orutugu ló ti sọ lójú eégún ọ̀rọ̀ nínú àtẹ̀jáde kan èyí tí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà SP Tochukwu Ikenga léyìí tó fi síta lónìí nílùú Ọ̀ká o. Ẹ̀wẹ̀ lásìkò àbẹ̀wò ọ̀hún ààrẹ Tinubu ló lo àǹfààní àbẹ̀wò náà láti sísọ lójú eégún ilé ìjọba ìpínlẹ̀ Anambra ibi àyè ìgbafẹ́ kan tí mọ́ ilégbèé fún gómìnà òun ààrẹ o. Òrùtùgù gbóṣùbà ràbàǹdẹ̀ fáwọn ènìyàn ìpínlẹ̀ Anambra fún sísàtìlẹ́yìn tí ó lẹ́gbẹ́ fún lájọlájọ ẹ̀ṣọ́ aláàbò ṣáájú lásìkò àtìlẹ́yìn àbẹ̀wò ààrẹ o. Bákan náà ló kan sára sáwọn òṣìṣẹ́ ọlọ́pàá àtàwọn lájọlájọ ẹ̀ṣọ́ aláàbò tó kù fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe lásìkò àbẹ̀wò ààrẹ ilẹ̀ wa ọ̀hún. Ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ilẹ̀ wa ti ránṣẹ́ pé àwọn ìkàn tí wọ́n jẹ́ aṣojú ìjọba àpapọ̀ láti wá wí tẹnu wọn lórí ohun tó dé tí wọn kò fi san owó fáwọn kọngilá àgbàṣẹ́ṣe tí wọ́n parí àwọn iṣẹ́ àkànṣe kan lóṣù kẹwàá ọdún 2024 pẹ̀lú bí wọ́n ti ṣe pìyàmọ́ owó fáwọn iṣẹ́ àkànṣe wọ̀nyí nínú àbẹ́ ètò ìṣúná tọdún 2024 lára àwọn aṣojú ìjọba àpapọ̀ tí wọ́n ránṣẹ́ pé ọ̀hún láti rí gómìnà ilé ìfowópamọ́sí àgbà lórílẹ̀‐èdè yìí arákùnrin Yẹmí Cardozo, mínísítà fọ́rọ̀ ètò ìnáwó òun àbójútó ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè yìí arákùnrin Wálé Ẹ̀dùn, mínísítà fọ́rọ̀ àbẹ́ ètò ìṣúná ààtò àti ìlànà fọ́rọ̀ ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè yìí arákùnrin Àtíkù Bàgúdù, olùsírò owó àgbà nílẹ̀ wa arákùnrin Babátúndé Ògúnjìmí, olùyẹ owó wò àgbà nílẹ̀ wa Ṣàkàrà Chira. Ìfẹnukò ọ̀hún wáyé látàrí títẹ́ pẹpẹ àbá yàjóyàjó kan ò lẹ́yìn tí arákùnrin Ezechi Ndandi lẹ́ni tí ń sojú ẹkùn ìpínlẹ̀ Delta tẹ́ pẹpẹ rẹ̀ síwájú ìjókòó ilé ọ̀hún. Nígbà tó ń sọ̀rọ̀ arákùnrin Ndandi gbarata lórí ìnira àìrówó náà èyí táwọn kọngilá àgbàṣẹ́ṣe ń kojú ní tìbútòrò orílẹ̀-èdè yìí pẹ̀lú ìtọ́kasí pé pẹ̀lú bí wọ́n ti ṣe buwọ́lu owó ọ̀hún nínú àbẹ́ ètò ìṣúná tọdún 2024 tí ọ̀pọ̀ àwọn iléeṣẹ́ ọba lájọ ti mọ́ ẹ̀ka ìjẹka tí wọ́n sì rí ìdá 50 ó dín díẹ̀ owó ọ̀hún gbà. Ètò ìwádìí ọ̀hún yóò tún tanná wádìí ohun tó ṣokùnfà ìkùnà àwọn iléeṣẹ́ ọba lórí ìlànà sísan owó náà. Nínú ìròyìn mìíràn ẹ̀wẹ̀ abẹnugan fúnlé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ Right Honourable Adébọ̀ Ògúndóyin ti gùnlé àbẹ̀wò àyẹ̀wò sí àwọn ojúkò iṣẹ́ ìdàgbàsókè tó ń lọ lọ́wọ́ o gẹ́gẹ́ bí iṣẹ́ àkànṣe nílùú Ìbàràpá nípínlẹ̀ Ọ̀yọ́. Ògúndóyin ọ̀hún ló ti ṣàbẹ̀wò sáwọn agbègbè kan pẹ̀lú ìwòye láti mọ àwọn ohun tí wọ́n nílò láwọn agbègbè náà gẹ́gẹ́ bí ọ̀nà kan gbòógì àti ṣàfihàn ìfarajì rẹ̀ sí iṣẹ́ ìdàgbàsókè ohun ìṣèjọba rẹ̀. Lára àwọn agbègbè tó ṣàbẹ̀wò sí ọ̀hún láti rí ilé ìwòsàn gbogbogbò ti látẹ̀ níbi tí ó ti yọ̀ǹda àwọn iná tó ń lo agbára oòrùn 6 ọ̀tọ̀ọ̀tọ̀ láti rí dájú pé ọgbà ilé ìwòsàn náà ó mọ́lẹ̀ rókòso. Abẹnugan ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀hún tún láǹfààní láti jókòó ìpàdé àpérò pẹ̀lú ìgbìmọ̀ alábòjútó ilé ìwòsàn náà nínú èyí tí wọ́n ti jíròrò lórí àwọn ọ̀rọ̀ tó ṣe kókó tó ṣe gbòógì. Bẹ́ẹ̀ ló fi ìdánilójú hàn fáwọn alẹ́nulọ́rọ̀ pé òun yóò gbé ìgbésẹ̀ akin tó nítumọ̀ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn aláṣẹ tọ́rọ̀ kàn lójúnà àti mú àgbéga bá ètò ìlera nílùú ọ̀hún. Nípínlẹ̀ Kwara àwọn òṣìṣẹ́ àjọ amúnimọ̀dá EFCC ẹ̀ka tìlú Ìlọrin ti fi kélé òfin gbé àwọn afurasí alóníníbàgẹ́ lórí ìtàkùn ayélujára 57 lásìkò iṣẹ́ àkànṣe kan èyí tí ikọ̀ ọ̀hún ṣe láwọn ààyè ọ̀tọ̀ọ̀tọ̀ nípínlẹ̀ Kwara. Àwọn afurasí ọ̀hún ni wọ́n fi gbòòrò òfin gbé láwọn ààyè bíi ojú ọ̀nà Awólọ́wọ̀, Táǹkẹ̀, Harmony Estate nílùú Ìlọrin tẹ́ mọ́ ààyè mìíràn bíi Ganmọ, Àmọ́yọ̀ níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn nípínlẹ̀ yìí. Lásìkò tí wọ́n fi páńpẹ́ òfin gbé àwọn afurasí náà ni wọ́n rí òbítíbitì àwọn ohun èlò kan gbà lọ́wọ́ wọn gẹ́gẹ́ bí àtẹ̀jáde kan
ti wí ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun èlò kan ni wọ́n rí gbà padà kúrò lọ́wọ́ àwọn afurasí ọ̀hún. ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ ń tẹ́tí sí láti ìkànnì ìgbóhùnsáfẹ́fẹ́ Diamond 88.7 FM Ìlọrin. ìròyìn náà yóò tẹ̀síwájú lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí. ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook ìtàkùn abẹ́yẹfò Twitter àti Instagram lórí Diamond 887 FM Diamond FM shining supreme. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. nígbà tó o bá ń sùn lọ́wọ́ ara ríro kan jàǹgbọ̀n lọ́wọ́ sẹ́ńpẹ́ ó kan jàǹgbọ̀n jẹ́jẹ́jẹ́ níṣẹ́ rẹ̀ kò mú nira lọ́wọ́ rárá ẹ̀fọ́rí ìrora wa gbígbà ó sẹ́ńpẹ́ ọkọ̀ yín ti dé. pírí lolongo jí ẹ̀kìrì jígbọ́nra tàná dànù sẹ́ńpẹ́ night lẹ́yìn iṣẹ́ òòjọ́ tó wá kẹ́fìn ìrora tó lè fa ìrorun sùn bó ṣe ń fẹ́ tó o bá wojú aago tó rí pé ó ku ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún tó fẹ́ sùn gbé sẹ́ńpẹ́ night hóró méjì lura wẹ́rẹ́wẹ́rẹ́ ni sẹ́ńpẹ́ yóò máa ṣiṣẹ́ lágọ̀ọ́ ara rẹ nígbà tó o bá ń sùn lọ́wọ́ tí ìlera pípé yóò sì jẹ́ tiẹ̀ tó o bá ti jí láì látàtì sẹ́ńpẹ́ night jẹ́jẹ́ kulẹ̀ níṣẹ́ rẹ̀ lágọ̀ọ́ ara rẹ lójú oorun kébé ni fún ẹ láàárọ̀ ọjọ́ kejì lẹ́nu iṣẹ́ rẹ̀ iléeṣẹ́ tuyi pharmaceutical industries limited àwọn tó lórúkọ tó ṣe é gbẹ́kẹ̀lé níbi ká pò oògùn òyìnbó ló ṣe é bára rẹ ò bá ṣe wéré lẹ́yìn ọjọ́ kẹta kàn sí dókítà rẹ sempin night. ẹ̀fọ́rí ìrora wa gbígbà ó sẹ́ńpẹ́ ọkọ̀ yín ti dé. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. ẹ káàbọ̀ padà bóyá yín ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ ń tẹ́tí sí láti kàn ní ìgbóhùnsáfẹ́fẹ́ Diamond 88.7 FM Ìlọrin. ìròyìn náà tẹ̀síwájú báyìí nílé òkèrè. ìgbìmọ̀ aláṣẹ nílẹ̀ Ukraine ti sọ di mímọ̀ pé àwọn ti ṣàwárí ikọ̀ asálàmì kan ò láti ilẹ̀ Hungary léyìí tí ó ń gbìyànjú láti tójú bọ ẹ̀ka ètò ààbò ilẹ̀ náà. àjọ elétò ààbò ilẹ̀ ọ̀hún ṣàlàyé pé àwọn ti fi gbòòrò òfin gbé àwọn alami tí wọ́n fẹ̀sùn kàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ láti ilẹ̀ Hungary o bẹ́ẹ̀ làwọn sì ti fi wọ́n ṣàhámọ́ lórí ẹ̀sùn pé wọ́n ń tojú bọ ojú òpó ètò ààbò ilẹ̀ náà lórí afẹ́fẹ́. ilẹ̀ Hungary ló jẹ́ ọ̀kan lára ọmọ ẹgbẹ́ àjọ ìṣọ̀kan ilẹ̀ Yúróòpù tí mọ́ àjọ NATO léyìí tí wọ́n ní àjọṣepọ̀ tó dánmọ́ràn o pẹ̀lú ilẹ̀ Ukraine. ẹ̀wẹ̀ ààrẹ Viktor Orban ló ń fi ìgbà gbogbo ṣàtìlẹ́yìn fún ilẹ̀ Russia látìgbà tí ìjàkú akátá ti bẹ̀rẹ̀ láàrin ilẹ̀ Russia pẹ̀lú orílẹ̀-èdè Ukraine. bó tilẹ̀ jẹ́ pé ìjọba ilẹ̀ Hungary ni kò tí ì fèsì sí ọ̀rọ̀ náà o ojú òpó àsálàmì tí wọ́n fẹ̀sùn kàn ọ̀hún ló jẹ́ ti èyí tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ Hungary dá sílẹ̀ o pẹ̀lú ìwòye láti ṣàkójọpọ̀ àwọn àkọsílẹ̀ nípa ètò ààbò ojú afẹ́fẹ́ lẹ́kùn Zakarpattia léyìí tó ń bẹ nítòsí ẹnu àlà ilẹ̀ Ukraine pẹ̀lú orílẹ̀-èdè Hungary. síbẹ̀ nílẹ̀ òkèèrè ilẹ̀ Faransé pẹ̀lú orílẹ̀-èdè Poland ní ìrètí wà pé wọn yóò jùmọ̀ buwọ́lu ìwé àdéhùn ìgbọ́ra-ẹniyé tuntun pẹ̀lú bí adarí ilẹ̀ Poland Donald Tusk ṣe takú wọn lé pé ṣíṣe ìlérí láti mú ọ̀rọ̀ ètò ààbò lọ́kùnkúndùn ni yóò jẹ́ ìfojúsùn jùlọ nínú ìwé àdéhùn náà. Tusk ni yóò máa jókòó ìpàdé àpérò pẹ̀lú ààrẹ ilẹ̀ Faransé arákùnrin Emmanuel Macron ní ẹkùn ìlà oòrùn ìlú Nancy lójúnà àti jùmọ̀ tọwọ́bọ ìwé àdéhùn ìgbọ́ra-ẹni-yé léyìí tó jẹ́ ọ̀kan gbòógì nínú ìgbésẹ̀ tí àwọn orílẹ̀-èdè alámúlétì nílẹ̀ Yúróòpù ń gbé o láti mú kí okùn àjọṣepọ̀ tó ń bẹ láàrin wọn túbọ̀ lè dán sí i látàrí rògbòdìyàn tó ń lọ lọ́wọ́ láàrin ilẹ̀ Russia pẹ̀lú orílẹ̀-èdè Ukraine. àwọn orílẹ̀-èdè yìí ọ̀hún ni wọ́n ti fi àtìlẹ́yìn wọn hàn fún ilẹ̀ Ukraine látìgbà tí ilẹ̀ Russia ti bẹ̀rẹ̀ sí ní ṣe àkọlù sí orílẹ̀-èdè ọ̀hún. lágbọn ìròyìn eré ìdárayá fótọ̀sán tòní ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagle ilẹ̀ wa ni yóò máa wákò pẹ̀lú ikọ̀ ọ̀jẹ̀wẹ́wẹ́ agbábọ́ọ̀lù tilẹ̀ Senegal
níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó farakín abala tó kángan sí abala àṣekágbá níbi ètò ìdíje ti AFCON tó ń lọ lọ́wọ́ o nílẹ̀ Egypt fún tọdún 2025. Ikọ̀ agbábọ́ọ̀lù tilẹ̀ Senegal ọ̀hún ló ti ṣáájú fàgbà hàn ikọ̀ agbábọ́ọ̀lù ti DR Congo léyìí tí ó mú kí wọ́n perégedé láti kojú ikọ̀ agbábọ́ọ̀lù ilẹ̀ wa lẹ́yìn tí wọ́n parí ìfẹsẹ̀wọnsẹ̀ ti igun kẹta pẹ̀lú àmì 4 nínú ìfẹsẹ̀wọnsẹ̀ 3 ọ̀tọ̀ọ̀tọ̀. Ikọ̀ agbábọ́ọ̀lù ọ̀hún ni yóò máa wákò pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù ilẹ̀ wa o léyìí tí yóò wáyé lọ́jọ́ ajé láago 1 ọ̀sán. Ikọ̀ agbábọ́ọ̀lù tó bá jáwé olúborí ni yóò yànyọ láti kópa níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé tàjọ FIFA tó jẹ́ ti àwọn agbábọ́ọ̀lù tọ́jú orí wọn ń bẹ lábẹ́ 20 ọdún o tí yóò wáyé lórílẹ̀‐èdè Indonesia. Ẹ̀wẹ̀ ikọ̀ agbábọ́ọ̀lù tilẹ̀ Morocco ni yóò máa wákò wọ ọ̀yá ìjàkadì pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù tilẹ̀ Sierra Leone. Síbẹ̀ lágbọn eré ìdárayá fútọ̀sán tòní ìràwọ̀ ọmọ agbábọ́ọ̀lù ní Moses Simon ló ti ń ta bí elégbè o láti gba àmì ẹ̀yẹ ẹni tí góòlù rẹ̀ rinlẹ̀ jùlọ nínú ìdíje League One. Orúkọ Simeon ọ̀hún ni wọ́n fà kalẹ̀ látàrí góòlù àràmọ̀ǹdà léyìí tí wọ́n ló gbá wọlé ò fún ikọ̀ agbábọ́ọ̀lù Nantes ṣáájú kí ọdún kérésìmesì kó tó dé o. Agbábọ́ọ̀lù agbáwọ̀ ẹ̀gbẹ́ ọ̀hún ló yanyọ láàrin àwọn ọmọ agbábọ́ọ̀lù 3 ọ̀tọ̀ọ̀tọ̀ tó sì gbá góòlù àràmọ̀ǹdà náà wọlé ní tààràtà. Ẹ̀wẹ̀ ìgbà àkọ́kọ́ nìyí tí wọn yóò fa orúkọ rẹ̀ sílẹ̀ fún àmì ẹ̀yẹ náà látàrí àwọn ipa èyí tó ti kó látìgbà tó ti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Nantes látinú ikọ̀ agbábọ́ọ̀lù tilẹ̀ Spain lọ́dún 2020. Àwọn ọmọ agbábọ́ọ̀lù tí wọ́n tún fa orúkọ wọn sílẹ̀ fún àmì ẹ̀yẹ ọ̀hún láti rí Mahiz Aklioche látinú ikọ̀ agbábọ́ọ̀lù Monaco, Hamin Gohiri ti ikọ̀ Olympic Marseille, Esteban Lopol ti ikọ̀ Angers ti mọ́ André Santos tó wá látinú ikọ̀ Strasbourg. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ fún ti àkókò yìí ọ̀hún kò ní jù báyìí lọ kí n tó parí ìròyìn yìí ẹgbẹ́ àwọn kókó tá a ti ṣáájú mẹ́nubà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àmúwá sétígbọ̀yìn lọ́sàn-án tòní wípé ààrẹ Tinubu ránṣẹ́ ìkíni kú oríire sí Pope Leo ẹlẹ́ẹ̀kẹrìnlá. Àtúnjẹ́kẹ́ ẹgbẹ́ lọ́sàn-án tòní pé ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin ilẹ̀ wa ránṣẹ́ pé gómìnà báńkì àgbà ilẹ̀ wa ti mọ́ mínísítà fọ́rọ̀ ètò ìnáwó lórí ọ̀rọ̀ owó àwọn kọngilá àgbàṣẹ́ṣe. Nípínlẹ̀ Ọ̀yọ́ àmúwá sétígbọ̀yìn lọ́sàn-án tòní wípé abẹnugan fúnlé ìgbìmọ̀ asòfin nípínlẹ̀ Ọ̀yọ́ ṣàbẹ̀wò sáwọn iṣẹ́ ìdàgbàsókè láwọn agbègbè kan nílùú Ìbàràpá. Nípínlẹ̀ Kwara àmúwá sétígbọ̀yìn pé àjọ EFCC fi gbòòrò òfin gbé àwọn afurasí alùníníbàgẹ̀ lórí ìtàkùn ayélujára tí wọ́n tó 57 nípínlẹ̀ yìí. Nílẹ̀ òkèrè ajẹ́kẹ́ gbọ́ wípé wọ́n fi àwọn ọmọ ilẹ̀ Hungary 2 ọ̀tọ̀ọ̀tọ̀ kan sáhámọ́ o lórí ẹ̀sùn ṣíṣe alamí nílẹ̀ Ukraine. Lágbọn ìròyìn eré ìdárayá fútọ̀sán tòní ajẹ́kẹ́ gbọ́ wípé ikọ̀ Flying Eagle yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù tilẹ̀ Senegal ní ìkángun àṣekágbá abala tó farakín abala àṣekágbá o nínú ìdíje AFCON. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ fún ti ọ̀sán tòní ọ̀hún kò ní jù báyìí lọ lẹ́ẹ̀kan sí kí n tó dánu dúró ẹgbọ́ iṣẹ́ tá a ní fún yín yìí. Ǹjẹ́ ẹ mọ̀ wípé láyájọ́ òní lọ́dún 1987 ni adarí ẹkùn ìwọ̀ oòrùn ìjọ́hun tẹ́lẹ̀ rí olóyè Jeremiah Ọbáfẹ́mi Awólọ́wọ̀ jáde láyé o lẹ́ni ọdún 80. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ fún ti àkókò yìí ọ̀hún kò ní jù báyìí lọ lẹ́ẹ̀kan sí i. Láti máa gbádùn ọ̀kọ̀ ọ̀jọ̀kan àwọn ètò wa sọ́wọ́ wájú ẹ dáńlóòdù áàpù wa Diamond FM lórí Google Play Store tàbí lórí Apple Store. Ẹ má gbàgbé láti pàdé wa ní aago 7 ọ̀sán òní, aago 4 tí máa aago 5 ìrọ̀lẹ́ òní fún onírúurú ìròyìn lédè àbínibí àti lédè Gẹ̀ẹ́sì. Bẹ́ẹ̀ bá wá ní ìròyìn yàjóyàjó kan tàbí ìṣẹ̀lẹ̀ gbọ̀njógbọ̀njó tẹ́ fẹ́ fi tó yàrá ìròyìn ilé iṣẹ́ wa létí, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 09160627526. Abíọ́dún Akínwùmí ni olóòtú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ fún tọ̀sán tòní. Ọ̀lànrewájú
Oyewole ló tú sí èdè àbínibí tó sì mú wá sétígbọ̀yìn ẹ ṣé o bí ẹ ṣe ń tẹ́tí sí kàn níyìn tó tàwọn yọ ẹ mọ̀ yáṣẹ́ o. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. We focus on radio news and entertainment shows. Ètò àgbọ́dúnú tó fi ní lọ́kàn balẹ̀. For your local news, national and international. Níbo lẹ ti máa gbọ́ o, Diamond ni o. Diamond FM ìkànnì tó dùn. Nínú àṣà ìsìn gbígbé lárugẹ, a ò gbẹ̀yìn. Eré ìdárayá lóríṣiríṣi. Ẹgbẹ́ polówó wá kí gbogbo ayé lè gbọ́.